isele kasele laye jon ke le mo bi oro alajo bi to patakide iyawo annabi ni aparo mo won ni iyawo annabi sesina iyawo annabi sesina ke nana aisha tele won lo soju ogun ni o nbo lo ba da awon caravan awon ijo esin ti won jo nlo lo ba da won duro o lo san gbese leyin oke o se gbanse tan o bo sinu keke idaja re won o mo po ti wole o wole tan tun tele pada awon ro po ti wole won wo keke lo gbogbo eni tin be lori internet gbogbo Facebook gbogbo social media to ku pata to fi dori Instagram e ba mi share lecture yi jina ki gbogbo eni ti debi uruko mo gbogbo ebi ti fara ni eni olodun ba se lolowo nu ran won kawon na ogbododu oro nana Aisha o jade ngbo jade ko ri awon ti anjo nbo mo awon ti lo nana Aisha rin ti ore omo ola ni ku jiyari olowo ni baba e olola ni baba re ti se Abubakri in lo ba sun legbe ona orun gbe lo an kara arakunrin kan ni Sofwan arakunrin yi lo de lori pe o wa ninu aso e ha looto amo yawo annabi ni mo ma aso e ha yi daada in lo ba ji yawo nsi olohun yawo nsi olohun oji apa kan tira ni oji o dide Sofwan koju seyin o wa ni kirakun mi ohun o teri ba ko le ba gbe yawo annabi o wa gbe yawo annabi tan o wa bere si sare lo ohun fese erin ko le joko lori rakun mi pelu yawo annabi gbogbo eni ti an ba paro omo lare laye iwo nikan ko la koko mo ti paro mo imoye eyan si waju o wa gbe keke to nti bi o se wa lori rakun mi ni sare tete ni tun fara kun mi o fi wa ba awon ti won ti lo waju ha inu e wa ndun pe kai momo si orire loni annabi o sadua fun mi to ba ri nkan ti mo danwo olohun o alabosi majo siwaju wa dodo olore wa Abdullah ibn Ubay atawon meji kan ni won ri nto sele pe arakunrin yi lo gbe yawo annabi de o nsi ko lo gbe yawo annabi wa latoju ogun naba de ti kora won leti o ri ntin sele ni won la ri yawo annabi lo de he ma e dan kan ma imiri nigba ti Sofwan nji oba lopo debi pe iyawo annabi o le dajide ma funra e lo tun gbe yawo annabi sori rakun mi ngbo tun gbe ori rakun mi tan bi se nfora lorun ni nfora nbadi iyawo didi o nsi olohun sallallahu alaihi wasallam gbogbo eni to gboro yi ara ta won ara kunrin ni Abdullah ibn Ubay lo tun lo sodo annabi oni re annabi oro nbe oba annabi laarin opo iyan annabi ni ja so nkoro oni ki soro koro oro gbangbani o fe fa annabi sesin ola annabi o gbo nto sele ni iyawo re to feran ju ayo re won ka mo bi sina loni won fe ba lupa annabi ni tani oni tani o tun je toju Sofwan lo annabi ni Sofwan kana kile ri tori to fi mo pe ba yawo mi lupo ola annabi ma bere yun gbogbo ilu lo ti gbo ki si oro koro mo ije niyan la annabi na annabi huwa okunrin na lasiko na inu bi annabi inu annabi popo pe iyawo mi ni gbangba ta zina oro yi da wahala le annabi fi suru handu e ko ba yawo eja monu annabi odun si yawo e mo o fi dinti yawo Aisha to fi lo le baba e to lo lo osu meta olohun wa pada mu eri wa lati jeri nana Aisha pe ko se sina olohun so aya na kale nu suratu nur olohun wa sepe fun gbogbo eni ti paro mo yan pe innal ladina yu'ibuna an tashi al fa'isha fil ladina amanu lahum khisyun fi ayati dunya wal akhirah gbogbo eni to feran ko mo tan baje sinu ile awon eni olohun olohun ni ma dojuti laye ma dojuti lojo gbende kiyama oro wa sele aya qur'ani de annabi gba pe yawo ohun o se sina o fa yawo e mara oro alajobi mo nbabo kin lo wa kan arakunrin ti mo pe ni meta bunu usafa kin lo kan be arakunrin yi family Abubakri ni family baba yawo annabi ti an paro mo yi ni barakunrin yi na se gbo despite the fact ko je family yawo annabi o ngan ni pariwo fa awon eyan pe nje ti gbo yawo annabi ni aunty mi ni Aisha won ma lo se sina nkan yo da kini iburu o ngan lo koko gberu la ilaha illallah nigba nabi ati yawo e wa pari ijatan
Sayyidina Abu Bakri o wa folon bura olohun o ni ba metabun uthasa ohun o ni ba soro tohun e jade laye ohun o de ni seran lowo tohun se fun ohun o ni san ma ohun o ni se ma ah anabi lo to be alajobi re ni watakullahu alladhi tasaaluna bihi wal arama beru olohun beru okun alajobi oba to ni wo soro run ko lohun lohun so wa o soro awe ko lohun lohun so wa o soro saka awon malaika lo ni won so wa nigba to joro okun alajobi olohun ni funra mi ni mo ri ko ju e sile ta ban pe kuntu khairun ummatun ukhrijat linnas tal qur'ani wi pe eyin ni jo eyin muslimi eyin ni jo to perfect to daju tolohun da okan ninu to je ke perfect on lo kun alajobi ko si ran esin mi to perfect oro alajobi to to ti qur'an gbe kala tadif nipa oro alajobi muslimi le ni tele oro alajobi muslimi na ni da alajobi ruju muslimi ni da le ru dona ru nitori ikini nitori nkan meje ti saba da alajobi ru akoko nti da alajobi ru civilization ti de oba yeje civilization o ja alajobi o ni tumo mo loku aye omo iya meji nbara won lopo baba atomo nbara won lopo okunrin mi nba ya yawo e lopo civilization lo ba yeje bi civilization ba ba yeje iwo to danwo iya ti ojo in practice lo ni nbo wa ba ele keji nto ba ti saba fa tebi fi daru ti gbogbo e fopo moya ti fopo moyo mara won owo kan denu owe larbawa won adawatul kullu adawati yafna illa adawatul farj gbogbo ota lo le pari gbogbo oja lo le pari afija tabe ba jale owe lasan ni kododo olohun ija be le pari to ba jenu alajobi eni o ba da soro alajobi ni o fori ko wa la ngba awon ebi ba pari ija won bo lo se je tija be o le pari ama sele be oba to dawa o so ninu alquran te ba lo wonu suratul nisa verse 23 olohun so awon iran obirin merin la ti muslimi ogbodo de bi e de bi pe yofe olohun wa yu awon kan ah awon oro kan be laye to je pe to ba tenu jade eda o de so yi pe kefiri leni to de je pe olohun lo permit e baba fe fe yawo iya lo fe fe tele ko ti sunmo ya won soro ni won imo de wa anjira eni ko sele lo ba ri omo oba ni omo eleyi omode leleyi mo pe leyi nbe ntosi oba mo soro omo gba si lenu laiti je po ti sunmo ya e laiti je po ti so yigi lal qur'an fi sunu suratul nisa verse 23 wi pe in lam takunu dakhaltum bi inna ni won agba te ba ti ba iya yen lopo to ba je pe omo lolohun ni ko fe olohun lohun obinu si ama to ba ti ba lopo ma de be mo ofin yen kan na lo gbe ti omo iya meji o nfe nikan lo wa ri mi e ti jo nsoro o wa ri mi opo oro mo nsele nu islam to ba sele awon yin oni wo pe kini qur'an wi o kaluku adajo lo bi nti o ti o to wu ni ife enu ni won a fi dajo e wa wadi omo baba meji e nja sokunrin ire lagbaja njo ti bo lopo tefidensi ba wa po ti ba lopo idajo eyin oto ni ama ti oba ti ba lopo enikeji le fe ofin olodun lohun yo dai sharia yo dai in lam takunu dakhaltum bi inna ti ya tomo niyan ka to wa so ti omo baba ka to wa so tomo ya gbogbo ntori osele laye ko si nto le sele to fi le jakun ebi to wa so po olodun dada oro alajobi o koja oro oko ati yawo oro alajobi o koja oro ma ati ya oro alajobi o koja everything gbogbo eni to ba ni alajobi talajobi re se ma je oja hin nte nja si oro abeni ini kini okun alajobi to bi oju oro yi oho obirin lo ko gbodo ja on kaluko fori jinra won ni eni ti o ba fori jinra won anabi ni bo ba kirun olohun oni gba gbogbo awe olohun oni gba boyo saka olohun lohun oni wo be ko tin ram la yadkhulul janna anabi ni ko tun ni wal janna gbogbo ntori o se laye.